Ẹ̀yin èèyàn ilé, happy Easter Monday to you all. Èwo lẹ ṣe, ṣàlàáfíà lẹ wà? A kú ọdún. Ọdún èní, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa o. Lórí ọ̀rọ̀ Juma àti Priscilla la tún padà sí, àti actress Ìyábọ̀ Òjó. Nítorí wípé gbogbo orí social media lọ́tùn lósì gbàù ní gbogbo ẹ̀. Kò sí ẹni tí ò ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Lórí wedding, celebrity wedding, queen wedding ti actress Ìyábọ̀ Òjó àti daddy Priscilla ń ṣe fún ọmọ wọn. Wedding alálùbáríkà, wedding aláyọ̀, wedding onídùnnú. Mi ò tí ì rí irú wedding yẹn rí látọjọ́ tí mo ti délé ayé. Èyí tó tún fẹ́ gbé ẹnu lé òun ni wedding Davido. Wedding tó jẹ́ pé a rí almost 550 celebrity tí wọ́n lọ. Àwọn èèyàn kan wá ń dìde, wọ́n ní wedding yìí kò dáa. Wedding yìí wọ́n lọ yáṣọ ni. Wedding yìí wọ́n lọ yá gold ni. Ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn lé. Ẹ rí pé àwọn èèyàn míì wà tó jẹ́ pé gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan ayọ̀, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wọn. Inú wọn ò kí ń dùn sí nǹkan re. Báwo ni èèyàn á ṣe jìyà lórí ọmọ ẹ̀ tí ẹ máa ní kó má ní ìdùnnú, tí ẹ máa ní kó má láyọ̀ ní ojú ẹ̀yẹ ọmọ ẹ̀? Ṣé inú Ọlọ́run gan máa dùn sí irú ìwà báyẹn? Inú Ọlọ́run ò lè dùn sí i. Nítorí wípé wọ́n ní àwọn tó jẹ́ pé inú wọn ò kí ń dùn sí nǹkan rere. Wọ́n ní bí ìgbà tó jẹ́ pé wọ́n ní problem fúnra wọn ni. Because báwo lèèyàn á ṣe wà láyé tí inú ẹ̀ ò ní dùn sí nǹkan rere, tí inú ẹ̀ ò ní dùn sí nǹkan ayọ̀, tí inú ẹ̀ ò ní dùn sí nǹkan ìdùnnú, tí wàá wá dúró síbì kan tí wàá máa criticize nǹkan tí gbogbo ayé tí wọ́n ń gbé kan sáárá fún Ọlọ́run sí. Ilé ayé yìí le o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn lé, ẹ̀kọ́ ńlá ni wedding Ìyábọ̀ Òjó jẹ́ fún wa. Ẹ̀kọ́ ńlá. Àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ìgbéyàwó yìí ó pọ̀ gan. Àwọn dẹ̀ ni mo fẹ́ jẹ́ kí a wò, kí a jọ mọ̀ wípé kì í ṣe gbogbo ká lọ party nìkan, ṣùgbọ́n ká kó ẹ̀kọ́ nínú party tá ń lọ. Ibi ọjọ́ ẹ̀yẹ yín lẹ ti máa mọ irú ọ̀rẹ́ tẹ ní. Ibi ọjọ́ ẹ̀yẹ yín lẹ ti máa mọ àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n fẹ́ yín dénúdénú. Ẹlòmíì tó bá lọ bá yín ṣayẹyẹ, gbogbo nǹkan yín bó ṣe máa jí ló máa sáré kiri. Kò ní bá yín mójútó nǹkan kan. Kó rí gbogbo ẹ̀ kó máa ṣe yánma-yànma báyìí. Ó máa gbẹ̀gbẹ́ nǹkan yẹn kọjá ni o. Ẹ wo bí actress Toyin Abraham Ajeyemi, ẹ wo bó ṣe ń sáré kiri ní ọjọ́ wedding Ìyábọ̀ Òjó. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wo bí actress Mercy Aigbe, ẹ wo bó ṣe ń sáré kiri tó jẹ́ pé aṣọ ẹ̀ ń tutù ṣe ló lọ ń pààrọ̀ aṣọ ẹ̀. Wọ́n ṣe gudu méje yàyà mẹ́fà. Ṣùgbọ́n actress Toyin Ajeyemi ó surprise mi. Ó ń sáré kiri. Ọwọ́ ẹ̀ ni mo ti rí lẹ́tà engagement. Ọwọ́ ẹ̀ ni mo ti rí tó ń lọ síbi oúnjẹ tó lọ ń mójútó àwọn olóúnjẹ. Because tí ó bá ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn ò ní róúnjẹ jẹ. Òun gangan ló yẹ ká kan sára sí. Ó ṣe wàhálà tó jẹ́ pé gbogbo makeup ẹ̀ bàjẹ́. Ó mú gèlè ó ṣì dànù. Ṣé ẹ rí gèlè lórí ẹ̀ ń bá rí? Nígbà tí oru fẹ́ pa, ó gbọn gèlè tú ni. Nítorí pé ó mójútó everything. Ó ń lọ ló ń bọ̀, ló ń lọ ló ń bọ̀, ló ń lọ ló ń bọ̀. Ọmọ ìyá èèyàn gan ò lè ṣe tó yẹn. Actress mà la pé. Actress tó ti gba ọ̀pọ̀lọpọ̀ award. Tó bá jẹ́ ẹlòmíì ni pẹ̀lú high class actress ẹ̀, kò ní ṣe é. Ó máa ní kó lọ gba àwọn servant ni, ló máa cross legged ló máa jókòó.
ṣùgbọ́n actress Tóyìn Ayémákò Ajẹ́wọlé ó really surprise mi lọ́jọ́ yẹn. Ó surprise mi tẹ̀gàn kọ́. Ibi tẹ́ ti máa rí ọ̀rẹ́ gidi nìyẹn. Actress Tóyìn Ajẹ́wọlé, àwọn àti Ìyábọ̀ Òjó wọn kì í ṣẹgbẹ́ náà, àǹtí ló ń pè Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n ó dúró gẹ́gẹ́ bí family fún Ìyábọ̀ Òjó ní ọjọ́ yẹn. Gẹ́gẹ́ bí family ló ṣe dúró. Torí pé kò fẹ́ kí nǹkan Ìyábọ̀ Òjó bàjẹ́. Ẹ̀kọ́ kejì tá a máa tún kọ́ níbi ìgbéyàwó yìí ó ní ìfẹ́. Ká dẹ̀ ní ìdáríjì. Ẹ wo nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe ní ọjọ́ wedding yẹn. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, àdúrà ni mo lè fi ṣe. Ìyábọ̀ Òjó gba bàbá Priscilla láàyè láti wá sign, láti wá mú ọmọ ẹ̀ wọlé, láti dúró gẹ́gẹ́ bí bàbá fún ọjọ́ ẹ̀yẹ. Nítorí pé inú Ìyábọ̀ Òjó dáa ni. Inú Queen Mother dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí social media wọn lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn hater lórí social media tó ń sọ̀rọ̀ burúkú sí Ìyábọ̀ Òjó wọn lè ṣe láíláí. Wọn lè ṣe láíláí. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè ló jẹ́ kó ṣeé ṣe. That wedding was a successful wedding. Àfi tá a bá ń parọ́ tanra wa. Gbogbo wa la fi ojú rí nǹkan tó ṣẹlẹ̀ nínú wedding yìí. Kò ń ṣe pé bóyá wọ́n sọ fún wa, live ni wọ́n ṣe gbogbo ẹ̀. Live. Tọ́ bá gbé nǹkan ní live, that means pé all over the world ló ń wò. All over the world ló ń wò. Bàbá Priscilla gba ọjọ́ yẹn, ó dẹ̀ jẹ́ ọjọ́ ẹ̀yẹ fún bàbá Priscilla. Ìyábọ̀ Òjó ò fi ipò àti ọlá kan fi gba ọjọ́ yẹn lọ́wọ́ bàbá ọmọ yẹn. Wọ́n fi ọjọ́ yẹn sílẹ̀ fún bàbá ọmọ. Kí wá la tó fẹ́ sọ ju pé ká máa kí Ìyábọ̀ Òjó, ká máa kan sára sí pé nǹkan tó ṣe yìí, nǹkan ayọ̀ ló ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gun omi. Gbogbo wa láti rojọ́ lórí ọ̀rọ̀ wedding yìí. Ẹ jẹ́ kó gun omi. Tá a bá wá rí ẹnikẹ́ni tó ń lérí, tó ń halẹ̀, tó ní rárá òun ò ní gbà, òun ò ní ṣe. Wọ́n lọ yáṣọ ni, aṣẹ́wó ni wọ́n. Irú ẹni bẹ́ẹ̀ kò dákẹ́. Irú ẹni bẹ́ẹ̀ kò rí ọ̀rọ̀ kankan sọ ju pé kó dákẹ́ lọ. Nítorí pé Ìyábọ̀ Òjó ṣe ojúṣe ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Ó ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Ó jìyà lórí àwọn ọmọ ẹ̀. Àsìkò ti tó fún un láti jèrè iṣẹ́ tó ṣe lórí àwọn ọmọ ẹ̀. Ní agbára Ọlọ́run, iṣu ọmọ tó jiná fún Ìyábọ̀ Òjó yìí, ayé ò ní gbà lẹ́nu ẹ̀, ó máa jẹ́ pẹ́pẹ́pẹ́ ni. Àwọn ọmọ yẹn, wọ́n á dirú, wọ́n á digba, wọ́n á ní ọ̀wọ́ rere lẹ́yìn, wọ́n á bí ọmọ tiwọn, great grandchildren ní agbára Ọlọ́run, because she is a queen to the core. Queen ni Ìyábọ̀ Òjó. Àfi tá a bá ń parọ́ tanra wa, mother queen tó ń pè, queen mother tó ń pè gangan ni. Orúkọ tó tọ́ sí ni. Because abiyamọ tó bá jìyà lórí ọmọ ẹ̀, ó yẹ ká kan sára sí. Ẹ̀yin èèyàn lé. Ẹ̀kọ́ tá a tún rí kọ́, a ti sọ ìdáríjì. Ẹ jẹ́ ká máa dáríjì ẹ̀ṣẹ̀ jì àwọn tó bá ṣẹ̀ wá. Tí Ìyábọ̀ Òjó tí ò bá dáríjì bàbá Priscilla, báwo ni wedding yẹn ṣe fẹ́ wá successful? Tó bá yarí tó ní rárá kò ní wá bẹ́ẹ̀ o, òun ò fẹ́ rí o, ó fa àwọn ọmọ sílẹ̀ fún onígbà tán wà ní kékeré, ó lóun ò nífẹ̀ẹ́ òun ò ní jẹ́ kó wá bẹ́ẹ̀. Kí ni Ìyábọ̀ Òjó ò bá gbà ju ẹ̀tẹ́ lọ? Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ló ń gbénú Ìyábọ̀ Òjó, wọ́n fi gbogbo ọ̀rọ̀ yẹn sílẹ̀ fún Ọlọ́run. Wọ́n ní náà ayọ̀ tó yẹ kí bàbá Priscilla tó yẹ kó rí lọ́jọ́ yẹn, ó máa rí i. Wọ́n fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. Wọ́n yọ̀ǹda ọjọ́ yẹn pé kó ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí bàbá.
ṣé wedding yẹn ò wá dùn, ṣé kò lárinrin? Ẹ rí i pé ọpẹ́ ló yẹ ká máa dún fún àwọn fámìlì yìí. Ọpẹ́ ló yẹ ká máa dún lọ́wọ́ Ọlọ́run fún wọn, nítorí pé gbogbo nǹkan ó yọrí sí rere fún Priscilla àtọkọ ẹ̀ ni. Ẹ̀kọ́ tá a tún rí kọ́ òun ni pé ká gbà fún Ọlọ́run bí ayé wa bá ṣe rí. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìlara ti báyé ẹlòmíì jẹ́ àti ẹ̀tanú. Ẹ̀tanú pé ẹni yìí ò lè tó mi, ẹni tó bá ti jùyàn ló ti jùyàn lọ, ẹ̀yin èèyàn lé. Orí ò dẹ̀ dọ́gba, orí Táyé kò ń ṣe bí orí Kẹ́hìndé ṣe rí ni. Orí wọn yàtọ̀ síra. Wọ́n lè gba inú obìnrin kan jáde, ṣùgbọ́n ẹlẹ́dàá wọn, kádàrá wọn kì í ṣe nǹkan kan náà o. Bẹ́ẹ̀ ni ẹlòmíì á ṣe patí, ẹ̀ ní réèyàn ńbẹ̀. Bó pe gbogbo èèyàn wọn ò ní wá. Ẹlòmíì á ṣe patí, èèyàn á pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n kò ní yẹ. Ẹlòmíì á ṣe patí, á rérò, á yẹ ju béèyàn ṣe lérò lọ. Destiny wa yàtọ̀, ẹlẹ́dàá wa yàtọ̀, orí wa ó yàtọ̀. Bọ́lọ́run ṣe dá oníkálukú ó yàtọ̀. Ìtorí ẹ̀ òun ni pé ẹ má jẹ́ ká máa fi nǹkan tá a rí ká máa fi hùwà. Ẹ má jẹ́ ká máa fi ago aláago ká máa fi ṣiṣẹ́. Ẹlòmíì nǹkan tó rí níbi party Queen Mother òun ló máa fẹ́ ṣe tó bá ń ṣe party. Á wá lọ jẹ gbèsè, gbèsè á wá wọ̀ lọ́rùn. Ẹ̀gbọ́n gbà tí Queen Mother announce tó ní pé yẹn gan ọ̀rẹ́ òun ló gbà fóun, òun ló take care engagement. Bí gbogbo èèyàn ṣe pọ̀ tó yẹn, kí èèyàn obìnrin kan kó gbé engagement tó jẹ́ pé a rí 550 people níbẹ̀. Àwọn èèyàn jẹun àjẹyó, wọ́n mu àmupara, wọ́n mu ọtí débi téèyàn ń mu ọtí dé. Kò sí nǹkan tẹ́ ẹ wá lórí tébù oníkálukú wọn tẹ́ ẹ rí. Oúnjẹ wo ni ò sí ńbẹ̀ yẹn? Oúnjẹ wo ni ò sí ńbẹ̀ yẹn? Ẹni tó bá lóun ò jẹun party yẹn irọ́ ló pa, nítorí gbogbo wa là ń rí. Fídíò gbé gbogbo ẹ̀. Ẹ má jẹ́ ká wo ago aláago ṣiṣẹ́. Ẹ jẹ́ ká gbà bí Ọlọ́run ṣe dá wa. Ẹlòmíì orí ẹ̀ ò fáriwo, ẹlòmíì orí ẹ̀ dẹ̀ fáriwo. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ń kọjá àyè ara mi. Mi ń wo ago aláago ṣiṣẹ́. Ẹ̀kọ́ yẹn ẹ jẹ́ ká kọ́ nínú wedding ìgbéyàwó Priscilla àti Jumba yìí. Nítorí wípé nǹkan tí a fi ojú wa rí níbi wedding yẹn, ọ̀pọ̀lọpọ̀ á rí rí. Irú kéèkì tán gé yẹn, tán wọnú kéèkì, èmi ò rí irú kéèkì báyẹn rí o. Lóòótọ́ mo máa ń rí kéèkì tán máa fi ń ṣe bíi táwà tó máa ga, tó máa gùn, tó máa tọ́nà sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n pé èèyàn ń wọ inú kéèkì, mi ò rí rí. A ní láti parọ́ tanra wa. Ṣùgbọ́n kéèyàn wá máa wo gbogbo àwọn nǹkan yìí kó wá máa ní wọn ò ṣe tó, ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Àbí kẹ́ máa ní ibẹ̀ yẹn kéré, party, inú party yẹn kéré. Ẹ mọyì àwọn èèyàn tó wà nínú party yẹn tẹ́ ló kéré. Èèyàn ti pọ̀ jù ni. Torí gbogbo àwọn tí wọn ò pè gan wọ́n wá bẹ̀. Ìgbà tó yá gan àwọn security tó ń dá wọn dúró, wọ́n fi wọ́n sílẹ̀. Nítorí wọ́n ti gbà pé ọjọ́ èní Ọlọ́run ti yẹ, ó ti ya ọjọ́ èní, ó ti yà sí mímọ́. Lẹ́yìn party ṣá gbọ́ nǹkan kan burúkú kó ṣẹlẹ̀ ni. A gbọ́ nǹkan kan burúkú kó ṣẹlẹ̀ sí anybody. That means pé Ọlọ́run ti ya party yẹn sí mímọ́ ni. Ẹ̀kọ́ tá a tún kọ́ níbi party yìí, ó ní ká máa bára wa ṣe nǹkan ayọ̀, ká má máa kẹ́gàn ara wa. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá bẹ́ ẹ yọ̀ lọ́jọ́ ayọ̀ rẹ, tó bá dọjọ́ tiẹ̀ ìwọ náà á bá a yọ̀. Ẹ má jẹ́ ká kẹ́gàn ara wa. Ẹ má jẹ́ ká ní aṣọ tó wọ̀ yẹn kò dáa, bàtà tó wọ̀ yẹn kò dáa. Ṣé dandan ni kéèyàn wọ aṣọ 1 million lọ́jọ́ party ẹ̀ ni?
àbí dandan ni kéèyàn wọ gold 1 million lọ́jọ́ parí ẹ̀? Ṣé dandan ni? Kì í ṣe dandan. Kí ni èèyàn fẹ́ gbà nínú ipò lọ jẹ gbèsè láti ṣe parí? Because tó o bá ṣe parí tán fúnra ẹ ló máa san gbèsè tó jẹ. Ṣé dandan o ní kéèyàn wọ gold 1 million lọ́jọ́ parí ẹ̀? Kì í ṣe dandan o. Nǹkan tó o bá ní ló máa wọ̀. Bó jẹ́ lẹ́kẹ̀ lo ní, gbé sọ́rùn. Bó jẹ́ gold lo ní, gbé sọ́rùn. Kò sẹ́ni tó fẹ́ wá bẹ́ ẹ pé kí ló dé tó wọ lẹ̀kẹ̀ lọ́jọ́ wedding ẹ̀, àbí kí ló dé tó wọ lẹ̀kẹ̀ lọ́jọ́ parí ẹ̀, àbí kí ló dé tó wọ lẹ̀kẹ̀ lọ́jọ́ birthday ẹ̀. Nǹkan tó o bá ní ló lè wọ̀. Ẹlòmíì á ní aṣọ tó wọ̀ yẹn kò tó aṣọ tó ń wọ̀. Kí ló le tó yẹn? Kí ló wà nínú aṣọ? Asán ni. Asán ló wà nínú aṣọ. Nǹkan tá a bá ṣe láyé yìí, tá a ṣe láyé, tá a fi gbogbo ayé, tá a fi to diamond, gold, tá a bá kú, kò sí nǹkan kan nínú ẹ̀ tán máa sin mọ́ wa. Wọ́n bá tiẹ̀ sin gan, àwọn olè lè lọ bẹ̀ kan lọ wú kan yọ. Kí la wá ń sọ? Kí la wá ń sọ? Kí là ń já fún? Ilé ayé, ilé asán. Ẹlòmíì á jà látàárọ̀ títí dalẹ́. Kí ló dé? Number one tó ń jà látàárọ̀ títí dalẹ́, o mọ̀ pé òun fúnra ẹ ní headache ni. Ìwọ ló ń gbó bí ajá fúnra ẹ. Gbogbogbogbogbò. Ẹjọ́ látàárọ̀ títí dalẹ́. O rojọ́. Tó o bá wọnú yàrá ẹ̀, kí ló máa sọ? Wà lórí ń fọ́ ẹ. Because fúnra ẹ ló fúnra ẹ ní wàhálà. Ṣé ẹ rí àwọn tó bá ń condemn èèyàn yẹn? Ẹ lọ wo ìgbésí ayé wọn. Ìgbésí ayé wọn kò ní meaning. Ìgbésí ayé wọn kò ní meaning. Ẹni tó bá ń condemn èèyàn, tó wọṣọ tó dé kí ló wọ̀? Ẹ̀yin ẹ lọ wo ìgbésí ayé wọn fúnra wọn. Ẹni tí Ọlọ́run dá láwòrán ara ẹ̀, ó jókòó, ó bàjẹ́, ó analyze ìgbésí ayé ẹ̀, ó bàjẹ́ látòkè dé sàlẹ̀. Ṣé o rò pé inú Ọlọ́run lè dùn sí ẹ? Because Ọlọ́run ló dá now. Kì í ṣe èèyàn. Ọlọ́run dá wa láwòrán ara ẹ̀ ni. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run o. Nítorí ká má rí ìbínú Ọlọ́run Elédùmarè. Ẹ má jẹ́ ká wo ago alágo ṣiṣẹ́. Nǹkan tó o bá ní, òun ni kó wọ̀. Má lọ yáwó, má lọ jẹ gbèsè nítorí pé o fẹ́ ṣe party. Ẹ̀kọ́ oríṣiríṣi tí ọ̀rọ̀ yìí kọ́ wa. Nígbà tí Ìyábọ̀ Òjó sọ wípé wọ́n sponsor party yẹn ni, ìyẹn engagement yẹn, wípé ọ̀rẹ́ òun tó gba hall yẹn ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn èèyàn ti rò pé bóyá Ìyábọ̀ Òjó ló lọ gba hall tó wọ́n tó yẹn. Ṣùgbọ́n nígbà tó pe ọ̀rẹ́ ẹ̀ jáde, tó ní kí ọ̀rẹ́ ẹ̀ wá bá àwọn ọmọ ẹ̀ jó, wípé ọ̀rẹ́ yìí ló sponsor engagement. In fact, ó yà mí lẹ́nu. Wípé àwọn ọ̀rẹ́ bí ọmọ ìyá, wọ́n ṣe pọ̀ nínú ayé yìí. Ó yà mí lẹ́nu. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ ó ti jẹ gbèsè. Ẹ wo tó lọ gbà fọ́rífọ́rí ló ń ṣe. Ó wá ṣe fọ́rífọ́rí ni. Ó wá ṣe fọ́rífọ́rí ni. Ṣùgbọ́n nígbà tó ní ọ̀rẹ́ òun ló sponsor wedding. Ẹ rí i pé oríire ńláńlá lèyí jẹ́ fún Ìyábọ̀ Òjó, wípé ó ní ọ̀rẹ́ tó lè ṣe bí ọmọ ìyá. Tóyìn Ayémákù. Ọlọ́run á dúró ti Tóyìn Ayémákù Ajéyẹmí o, fún gbogbo eré tó sá ní ọjọ́ wedding yẹn. Fún gbogbo ojúṣe tó ṣe ní ọjọ́ wedding yẹn, nítorí pé kò jẹ́ kí ojú ti Ìyábọ̀ Òjó àti ọ̀rẹ́ ẹ̀ tó sponsor party engagement tí gbogbo ayé. Ẹ jẹ́ ká gbà wípé ẹni tó bá ti jùyàn lọ ti jùyàn lọ nìyẹn. Ó ti jùyàn lọ. Kò sí ọ̀rọ̀ lórí wedding mọ́. Kò sọ̀rọ̀ lórí wedding mọ́. Ọlọ́run ti bless wedding yìí. Kan tá à ń retí nìsín ní ìbẹ́ta láàárín Priscilla àtọkọ ẹ̀. Ìfẹ́ òtítọ́ wà láàárín Priscilla àtọkọ ẹ̀. Ọlọ́run ò dẹ̀ ní pa ìfẹ́ náà, kò ní pa iná ìfẹ́ náà ní agbára Ọlọ́run. Lẹ́yìn ìgbéyàwó, ọmọ là ń retí. Ọmọ ọkùnrin àtobìnrin ìbejì là ń retí. Èèyàn kan sọ, ó dàbí ẹni pé ìyá wa Elizabeth Ọbanlana sọ nínú gist wọn pé
bàbá Erin ńlá wọ́n fi àrokò wọ́n pa ránṣẹ́ sí wedding yẹn ipe wọ́n send ìyá àbèjì. That means pé kábíyèsí bàbá wa Ọ̀nìrìṣà Adéyẹmí wọ́n ti mọ̀ wípé Priscilla máa bíbèjì ni náà fi pàrokò yẹn ránṣẹ́. That wedding is a blessed wedding already. Kí la wá ń rojọ́ lé lórí? Kí là ń rojọ́ lé lórí? Ọlọ́run ti bless the wedding. Congratulations once again, Queen Mother. Àdúrà tí mo wá fẹ́ ṣe òun ni wípé lẹ́yìn ìgbéyàwó, èrè tá à ń retí láti ọ̀dọ̀ Ọlọ́run òun ni ọmọ. Ọlọ́run á yọ̀ǹda ọmọ alálùbáríkà fún Joma àti Priscilla. Ní agbára Ọlọ́run àti ẹ̀gbọ́n Priscilla náà, òun náà ṣe tiẹ̀. Ojú wa yìí ló máa ṣe. Á bá yín láyé, á bá èmi náà láyé. Gbogbo etí tó ń gbọ́ mi, á bá gbogbo yín láyé. Àdúrà kejì tí mo fẹ́ ṣe ni pé nítorí pé ẹ yọ́nú sí bàbá Priscilla, gbogbo nǹkan tí tó jẹ́ ìbànújẹ́ fún yín, Ọlọ́run á sọ dayọ̀. Gbogbo nǹkan tẹ́ ń béèrè ní ọwọ́ Ọlọ́run ní ìkọ̀kọ̀ tó jẹ́ káwa yóò mọ̀, Ọlọ́run á fi àṣẹ, á fi dáhùn. Ẹ máa ní fọkànbalẹ̀. Àwọn ọ̀tá yín, Ọlọ́run á pa wọ́n lẹ́nu mọ́. Ní agbára Ọlọ́run, ẹ máa jẹ wọ́n mọ́ o. Nínú gbogbo àwọn èso tó tara yín jáde, a ní fi ìkọ̀kọ̀ ṣàwátì nínú gbogbo wọn. Ọlá, ìbùkún Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Tá bá wá rí ẹnikẹ́ni tó ń gbé ọwọ́ kọ́wọ́, tó ní ìṣe àwọn ọmọ yìí kò ní ṣojú yín, Ọlọ́run Elédùmarè ó máa bá ẹni náà jà, ó máa kọjú ìjà sí ẹni náà. Bó ṣe máa rí láṣẹ Ọlọ́run nìyẹn. Gbogbo abiyamọ tó ń gbọ́ mi lórílẹ̀‐èdè ayé, àdúrà tí mo ṣe ó máa mọ́ yín, á mọ́ èmi náà tí mo ṣàdúrà o. Ẹni tó bá ní inú kan sí Ọlọ́run ni àdúrà ló lọ ń bá ló mọ́. Ṣùgbọ́n ẹni tó bá ní ìdàkejì inú tó ń ṣe bí níkọ̀kọ̀ tó ń tafà láti inú òkùnkùn sí inú ìmọ́lẹ̀, Ọlọ́run á kọjú ìjà sí. Ní agbára Ọlọ́run bó ṣe máa rí nìyẹn. Queen Mother, congratulations to you again. I wish you well in Jesus' name. I cover everybody with the blood of Jesus. In Jesus' name. Ẹ̀yin èèyàn lé kò jẹ́ bó ṣe jẹ́. Ìgbà tí mo tún gbọ́ gbogbo ariwo tó ń pa lórí social media, mo ní kí n rọra ṣe brief gist yìí ká fi kásẹ̀ ńlẹ̀. Ọlọ́run Elédùmarè á gbàdúrà gbogbo wa o. Orúkọ mi ò yí padà, Mashola ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. A mú gbogbo ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Àmín. God bless you all. Happy Easter Monday to you all.